Dédé àsìkò gbogbo tí ẹ ti gbọ́ mi nílé lóko tàbí lẹ́yìn òde, jẹ́ kí a gbàdúrà. Bàbá wa, olùfẹ́ wa wọn, alátìlẹ́yìn wa, olùṣẹ́gun fún wa nílé lóko ní gbogbo ọ̀nà. Ọlọ́run tí kò fìgbà kan fi wá sílẹ̀ o, tó fún wa ní ìṣẹ́gun pọ́nbélé. Ọlọ́run, a dúpẹ́ fún oore ọ̀fẹ́ tí a rí gbà láti tún rí ọjọ́ ìṣẹ́gun àkọ́kọ́ nínú oṣù kẹta o. Ògo ìyìn àti ọlá ni forúkọ yín. Ọ̀rọ̀ tí a gbéyàwó lé ní kó ṣe ayé ọkàn àti ara wa ní rere. Kó má ṣe lòdì sí wa ní ọjọ́ ìdájọ́, nítorí tí a gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín àmín orúkọ Jésù. Ìwé ọ̀run ṣíṣí tí a ti ọwọ́ olùṣọ́ àgùntàn yín náà kọ Adéjàre Adébóyè kọ. Ení ọjọ́ ìṣẹ́gun ọjọ́ kẹrin oṣù kẹta. Àkòrí tí a ó gbéyàwó sọ pé fún ògo rẹ̀, fún ògo rẹ̀. Àmú àkọ́sórí nínú ìwé orin Dáfídì orí kọkàndínlọ́gbọ̀n ẹsẹ̀ ìkejì. Orin Dáfídì orí kọkàndínlọ́gbọ̀n ẹsẹ̀ ìkejì. Ẹ fi ògo fún Olúwa tí ó yẹ fún orúkọ rẹ̀. Ẹ máa sin Olúwa nínú ẹwà ìwà mímọ́. Ìgbà tí a mú Bíbélì kíkà wa nínú ìwé Àìsáyà orí ìkejìdínláàádọ́ta ẹsẹ̀ ìkẹsàn dé ìkọkànlá. Ìwé Àìsáyà orí ìkejìdínláàádọ́ta ẹsẹ̀ ìkẹsàn dé ìkọkànlá. Nítorí orúkọ mi, èmi ò mú ìbínú mi pẹ́, àti nítorí ìyìn mi, èmi ò fà sẹ́yìn nítorí rẹ̀, kí èmi má bàa ké ọ kúrò. Wò ó, èmi ti dá ọ, ṣùgbọ́n kì í ṣe bí fàdákà o. Èmi ti yàn ọ́ nítorí iná ìléru wàhálà. Nítorí èmi tìkálára mi, àní nítorí èmi tìkálára mi, ni èmi yóò ṣeṣẹ́ o, nítorí a ó wá ṣe bà orúkọ mi jẹ́. Èmi kì yóò fi ògo mi fún ẹlòmíràn. Wàyí ẹ jẹ́ ká tẹ́tí bẹ̀rẹ̀ jẹ́ láti gbọ́ ohun tí olùṣọ́ àgùntàn yín náà kọ Adéjàre Adébóyè ní fún wa ní èní ọjọ́ ìṣẹ́gun. Ní àná, mo jíròrò lérí bí a ṣe ṣẹ̀dá gbogbo ẹ̀ka ayé rẹ láti fún Ọlọ́run ní ìfẹ́ inú rẹ̀. Lónìí, mo fi hàn ọ́ pé a dá ọ pẹ̀lú láti fi ògo fún Ọlọ́run. Nínú ìwé Jòhánù orí ìkẹsàn ẹsẹ̀ ìkíní dé ìkeje, àwọn ọmọ ẹ̀yìn bi Jésù nípa ohun tí ó fa ìṣòro arákùnrin afọ́jú náà. Ó wí pé kì í ṣe ìbéèrè nìkan o nípa ẹ̀ṣẹ̀ o, ṣùgbọ́n kí a lè fi ògo Ọlọ́run hàn ni o. Olúwa tú itọ́ sílẹ̀, ó ṣe amọ̀, ó sì fi sí ojú ọkùnrin náà. Ó ní kí ó lọ wẹ̀. Ọkùnrin afọ́jú náà padà wá pẹ̀lú ìríran. Ògo jẹ́ ti Ọlọ́run o. Òun ni baba ògo. Ìwé Éfésù orí ìkíní ẹsẹ̀ ìkẹtàdínlógún. Ọlọ́run máa ń jowú ògo rẹ̀ gidigidi. Ìwé Àìsáyà orí ìkejìléníogójì ẹsẹ̀ ìkẹjọ. Ohun gbogbo tí ó bá ṣe, o gbọ́dọ̀ fi ògo fún un. Tí o bá gbìyànjú láti dí ògo Ọlọ́run lọ́wọ́ láti gba ògo rẹ̀, yóò kàn lò ọ́ láti tún gba ògo sí i ní o, gẹ́gẹ́ bí ó ti ṣe pẹ̀lú Fáráò àti àwọn ọmọ ẹ̀yìn rẹ̀. Nítorí ó gbìyànjú láti dènà àwọn ọmọ Ísírẹ́lì láti sìn ín àti láti fi ògo fún orúkọ Ọlọ́run. Ìwé Ẹ́kísódù orí ìkàndógún ẹsẹ̀ ìkíní dé ìkẹrin. Àwọn tó gbìyànjú láti gba ògo Ọlọ́run yóò mú ìdájọ́ Ọlọ́run wá sórí ara wọn tí wọn kò bá yí padà. Nígbà tí ọkàn Nebukadnesari ga sókè nítorí àwọn àṣeyọrí rẹ̀, Ọlọ́run mú kí ó rìn kiri nínú igbó fún ọdún 7 bí ẹranko. Ìwé Dáníẹ́lì orí ìkẹrin ẹsẹ̀ ìkejìdínlọ́gbọ̀n títí dé ẹsẹ̀ ìkẹtàdínlọ́gbọ̀n. Lẹ́yìn tí ó jẹ koríko bí ẹranko, òye rẹ̀ ṣẹ̀ṣẹ̀ wá padà tọ̀ ọ́ sọ́dọ̀ rẹ̀. Ó sì fi ògo tó yẹ Ọlọ́run fún un padà. Dáníẹ́lì orí ìkẹrin ẹsẹ̀ ìkẹrìnléníọgbọ̀n. Ó gba Nebukadnesari ní ìrírí búburú láti fi gbogbo ògo Ọlọ́run padà fún un. Má ṣe dàbí rẹ̀ o. Má fi ògo tó yẹ orúkọ Ọlọ́run, máa fi ògo tó yẹ orúkọ rẹ̀ fún o. Nítorí náà, kọ̀ láti fi ògo Ọlọ́run fún ara rẹ̀, ṣùgbọ́n kò kọ̀ láti fi ògo Ọlọ́run fún Ọlọ́run ní ọ̀nà tó yẹ ẹ̀wẹ̀. Yàtọ̀ sí Nebukadnesari tó rí àǹfààní kejì tó rí gbà. Ìdí ń jẹ Héródù kú ni o, nítorí kò fi ògo fún Ọlọ́run. Iṣẹ́ àwọn àpọ́stélì orí ìkejìlá ẹsẹ̀ 20 títí dé ẹsẹ̀ ìkẹtàlélógún. Ó jẹ́ ohun tó burú àti ohun ẹ̀rù láti ṣubú sí ọwọ́ Ọlọ́run wa o, ẹni tí kì í pín ògo rẹ̀. Nítorí Ọlọ́run tí ó bá ṣe ohun kan fún ọ, má ṣe bí ẹni pé ìwọ ló ṣe gbogbo rẹ̀ fúnra rẹ. Fi ọwọ́ rẹ̀ fún àti ògo rẹ̀. Àwọn ènìyàn Ọlọ́run kan ti jẹ́ kí
agbára tí Ọlọ́run fún wọn kó tàn wọ́n láti ronú pé wọ́n jẹ́ ohun tó ṣe pàtàkì. Má ṣe gba ògo Ọlọ́run mọ́ ara rẹ o, má gba ògo Ọlọ́run lọ́wọ́ rẹ o, nítorí o kò jẹ́ ohunkóhun bí kò ṣe òun o. Nígbà tí Ọlọ́run bá ṣe ohunkóhun nípa rẹ, ó ṣe é fún ògo orúkọ rẹ̀ ni o. Má ṣe gbàgbé pé ó jẹ́ ohun tí ó jẹ́ oore ọ̀fẹ́ nípa Ọlọ́run. Ọlọ́run ló ní gbogbo ògo, ó sì gbọ́dọ̀ gba gbogbo ògo. Kókó àdúrà: bàbá, mo ronúpìwàdà fún gbogbo àwọn àsìkò tí mo ti gba àwọn sáárá tó tọ́ sí ọ nínú ayé mi. Mo máa fún ọ ní gbogbo ògo tó yẹ fún ọ ní orúkọ rẹ nísinsìnyí àti ní ìgbà gbogbo. Ẹ jẹ́ á sọ fún Ọlọ́run pé Olúwa, mo ronúpìwàdà gbogbo àwọn ògo tí mo ti gbà sínú ayé mi tó jẹ́ tìrẹ, ṣùgbọ́n láti ìsinsìnyí lọ gbogbo àwọn ògo tó jẹ́ tìrẹ màá máa dá padà fún ọ ní orúkọ Jésù. Olúwa yóò sì fún wa ní oore ọ̀fẹ́ láti ṣe bẹ́ẹ̀ gẹ́gẹ́. Olúwabùkọ́lá Ayako ní orúkọ mi. Ẹ máa bá mi like, ẹ máa share, ẹ máa comment nípa ẹ̀ kí àwọn ènìyàn kí wọ́n lè jẹ àǹfààní ọ̀run ṣíṣí Yorùbá. Ó dàbọ̀.